Most will be 1 + 1 is equal to 1. Àkànbí olódòdè ó ní ẹ lọ fọkàn balẹ̀ èmi ló kàn. Bóyá mo ní ẹ lọ tẹ̀ka o, ẹ lọ tẹ̀ka o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló lè ṣe for unity, security, electricity, education, poverty eradication. Wàláì aṣíwájú ló lè ṣe sẹ́, ló lè ṣe. Gbogbo ọmọ Yorùbá, Haúsá ti Ìgbò, gbogbo ọ̀dọ́, bàbá lọ́jà, ìyá lọ́jà, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan láyé mi, torí aṣíwájú ló lè ṣe sẹ́, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe. Ẹ jẹ́ á lọ dìbò jọ wá, ló lè ṣe. Jagaban ló lè ṣe sẹ́, ló lè ṣe. Bóyá mo ní ẹ lọ tẹ̀ka, ẹ lọ tẹ̀ka. Gbogbo ọ̀dọ́ ẹ lọ tẹ̀ka, ẹ lọ tẹ̀ka o. Èmi máa tẹ̀ka jọ, ẹ lọ tẹ̀ka o. Ṣó ti tẹ̀, ẹ lọ tẹ̀ka o. Lọ́gbà PVC, ẹ lọ tẹ̀ka o. O lè qualify, ẹ lọ tẹ̀ka o. Láti tẹ̀ka, ẹ lọ tẹ̀ka o. Bóyá ẹ lọ tẹ̀ka, ẹ lọ tẹ̀ka o. Aṣíwájú.